Praise the Lord. Ẹ̀yin ènìyàn Ọlọ́run káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. A kí wa ní orúkọ Jésù Kristi olùgbàlà wípé yóò dára fún wa. Ẹ ṣé púpọ̀ tẹ́ ń wò wá, ẹ ṣé púpọ̀ tẹ́ ń gbọ́ wá. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run tó dá ayé àtọ̀run, ẹ̀mí inú àwọn wòlíì òtítọ́, àṣẹ ọlọ́ba. Ní orúkọ Jésù gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wá. À ń lọ́rùn fún tèmi, Olúwa wa bá wa sọ̀rọ̀. Ìwọ tí í ṣe ọ̀rọ̀ gan. Àti kọ́ láti ìdíkọ́ ṣe ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Nípasẹ̀ ìlàbìdàngbò lẹ́yìn ẹ̀kọ́ sí ohun tí a dá. Ọlọ́run ọ̀rọ̀ bá wa sọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé wa, kó gbà wá lọ gbogbo ìparun, kó sì sọ wá di alábùkún fún àti ní òpin gbogbo kábọ̀ ìjọba. Torí tá a gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Hallelujah. Ìyìn Ọlọ́run lẹ́ẹ̀kan sí mo kí wa sórí ètò fún tòní. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá fẹ́ bára wa sọ lénìí ó dá lórí wípé ǹjẹ́ ìwọ ò múra sílẹ̀ fún ikú? Ǹjẹ́ ìwọ ò múra sílẹ̀ fún ikú? Òtítọ́ tó dájú ni wípé kò sí ẹni náà láyé yìí tó ń gbàdúrà fún ikú. Bí ikú wá sọ́dọ̀ òun, kò sí irú ẹni bẹ́ẹ̀. Kò sí ẹni tó gbàdúrà pé kí ikú pa òun. Òtítọ́ tó dẹ̀ dára náà ni wípé, tó dẹ̀ dájú náà ni wípé gbogbo ènìyàn náà ni ó ṣá lọ lọ́jọ́ kan. Gbogbo ènìyàn ló sì fẹ́ dé ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ènìyàn ló fẹ́ bí ìtura lẹ́yìn ikú, ṣùgbọ́n kò sí ẹni tó fẹ́ kú. Àmọ́ tí ikú bá ti ẹ̀ wá dé, ibo ni ìwọ yóò yọjú sí? Àbí ìwọ náà nígbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn kan wípé tí ènìyàn bá ti kú, ó ti kú náà nìyẹn, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ mọ́ lẹ́yìn ikú? Ẹ̀yin ènìgbọ́ mi, ẹ̀yin ènìyàn mi, ohun tó pọ̀ ó ń ṣẹlẹ̀ lẹ́yìn ikú o. Lẹ́yìn ikú, ènìyàn lè bá rẹ̀ nínú ìyè tàbí kó bá rẹ̀ nínú iṣẹ́ oró. Ṣùgbọ́n tó bá bí tí ènìyàn bá ti bára rẹ̀, ó ní í ṣe pẹ̀lú ohun tó gbélé ayé ṣe. Ẹ jẹ́ ká sáré wo ìwé ìrètí Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹfà. Ìwé ìrètí Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹfà, èyí tó sọ wípé Jésù wí fún un pé èmi lé ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Eléyìí sọ fún wa wípé kò sí ẹnikẹ́ni tó lè lọ sínú ìyè àìnípẹ̀kun lẹ́yìn ikú láì ní Jésù Kristi olùgbàlà. Torí wípé kò sí ẹnikẹ́ni tó lè dé ọ̀dọ̀ Baba tí í ṣe ọ̀dọ̀ Ọlọ́run láì ní Jésù. Ìwọ olùgbọ́ mi, ǹjẹ́ ìwọ ti ní Jésù? Ǹjẹ́ Jésù dá ọ mọ̀? Ìwọ tó sì sọ pé o ti ní Jésù, ǹjẹ́ àti ẹ̀ ti kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè? Àkókò ní fún ọ láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, láti gba Jésù Kristi ní Olúwa àti olùgbàlà, láti tún ọ̀nà rẹ ṣe. Mo gbàdúrà oore ọ̀fẹ́ àti agbára láti sìn ín kí Olúwa kó fi fún ọ. Àmín.